Happy birthday to you. Ìgbà ọdún kan ni àṣeyíṣẹ́ mi àṣeyíṣàmọ̀dún. Tátírì tẹ̀ ní ẹ ti jáwó kò fọ́ ẹ ti gòkè lọ́dún iná ní ojàre. My brother wọn ò ní fẹ́ lómi ìsẹ́yìn jẹ́ ṣé dọ̀fù àwọn gẹ̀rígẹ̀rí náà ní atóríṣe tí òsìkí tí ò kọ́ mọ́ àwọn olówó Tripoli ó pọ̀ kẹ̀. Àwọn aláṣẹ fún Shoprite náà lẹ́ ń wò yẹn ẹ̀wẹ́ bó ti máa jẹ́ náà nìyẹn àwọn eléyìí ń náwó bíi àwọn eléyìí tán gbọ́ ń náwó bíi ẹlẹ́dà ni kò sí wo ẹ̀sìn orí ilé àṣeyíṣẹ́ mi long life and prosperity. More years on earth bí máa jẹ́ náà ni ọmọ ọ̀dọ̀ wà ní kí n pé ẹ̀kú ọdún ilé yẹn sì tèmi ń wo ẹ̀ ó pọ̀ kẹ̀.